usual. GboahTv. You're watching GboahTv. Kindly click on the subscribe button and the bell beside it so you get notified when we drop new videos. Thank you. Fathia usual, 2027. Ijo afimẹ, lelelelele, afimẹ pátápátá, ó ń bá ẹ dúpẹ́, ṣáìrì, èèyàn tèmi máa ń mi. Fathia usual, ọmọ Èkó sanwó ẹ̀ lọ́wọ́lọ́wọ́, gbogbo afimẹ gan. Ẹ̀rí wọlé dé ẹ̀rí, tí wọ́n sọ fún ẹ̀rí wọlé dé ẹ̀rí. Fathia usual, 2027. Oh my God, oh my lé, ọmọ Èkó gbọ́kàn bá, Èkó gbọ́sọ̀, olówó àgbà, ìyálàyà, 2027. Ṣùgbọ́n kàlọ́ sí fẹ́dá bára, kàlọ́ rejoice, pẹ̀lú ìyá bẹ̀ o, màmá bẹ̀ o, alápọ̀nlé ńláńláńlá, wọ́n lé sí pé ó ti ra ẹ̀sìn kòrò. Bàbá olókè ló ṣọlá ẹ̀dùn gbàdúgbò pátápátá. Èyí ni lórúkọ àwọn Buhari. Fathia Williams. Èyí ni lórúkọ àwọn màláíkà o. Ẹ wá wo màláíkà tó ṣẹ̀ṣẹ̀ dé. Ọmọ Èkó sanwó ẹ̀. Ẹ wá wo màláíkà tó ṣẹ̀ṣẹ̀ dé. Àmọ́ ìlú tí mo kú ní èmi ni ó ń sọ. Tí mo bá mi sọ pé mo bọ̀ tí. Èyí ni lórúkọ àwọn Buhari. Lórí Fathia Williams ìyàwó. Èyí ni lórúkọ ọmọ Èkó sanwó ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ṣáà. Ayọ̀dé ní ìjọsìn. Àbúrò kúló bí àfọ́n gbogbo áfíríkà pátápátá. Ọmọ Èkó Èdùmàrè fún mi ní ìmọ̀lẹ́. Èdùmàrè gbogbo áfíríkà. Ṣùgbọ́n bá mi sọ fún mi Èkó. Ẹ̀kọ́ tó ní bóyá pass gbogbo áfíríkà. Lórí lòdì ṣe. Èkó nínú Èkó. Èkó nínú Èkó. Lórí lòdì ṣe. Èkó. Ọmọ ṣẹṣẹ bí olé, ọmọ Èkó. Bámi tọ́jú ọmọ ìbùfù wá délé. Aláṣẹ fútó. Fúté kọ́fí, fúté logistics. Fúté security ìyàwó ẹ̀ lọ àwọn ọtí bàbá. Ọkọ̀ kórè closet. Bámi tọ́jú ọmọ Èkó. Ọmọ ṣẹṣẹ. Kábíyèsí ọlọ́kọ̀. Yìí ti fún tòun lọ́wọ́ lọ́wọ́ ìwọ̀n fún wa ọlọ́pọ̀ ọkọ̀ gbàgbọ́rẹ́ lórí ìbọn. Bámi tọ́jú bá ìmọ̀dà mi Fathia Williams February 27. Arias and in advance. Arias and in advance. Arias and in advance. Arias and in advance. Fathia Williams, go back in touch with my bed. Kábíyèsí, wọ́n ti pa sọ. Fathia Williams, bàbá tèmi. Fathia ọjọ́ yẹn máa rí omi. Wà á lórí aṣọ rẹ̀, ọkọ̀ ẹgbẹ́. Fathia tí wọ́n ti lò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fútó lórí aṣọ rẹ̀. Kò lè bá wọn jẹ́ ní ọkọ̀ òògùn padà. Ẹni bá ẹ fọwọ́ sọ̀rọ̀ àgbẹ̀ ọmọ wa dé. Ọjọ́ yẹn máa rí omi. Fathia tí wọ́n ti lò fútó lórí aṣọ rẹ̀. Aláṣẹ ọ̀sán òṣàìní kábíyèsí ọkọ̀ kórìlé. Èèyàn kan ní kọ́ ẹ̀ lẹ́yìn. Bámi tọ́jọ́ mọ́mọ́ tí. Wọ́n ṣe ti Fathia Williams. Bíbá.
agbára náà ti yọ gbogbo.